Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, onílẹ̀ tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọlọ́run ayérayé, bàbá, Ọlọ́run ayérayé o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọba ńlá ológo dídán tó bí jù, ẹ̀rọ Ọlọ́run tó jù ọ̀run ṣú, òjò ńlá tó rọ̀ tó bí àwọn òbẹ̀ ńlá wọn. Ọba nínú ara rẹ̀ fúnra rẹ̀ sọ̀rọ̀ lórúkọ, ìwọ ló tó bẹ́ẹ̀ tó tún jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọba kìtàn olórúkọ rẹpẹtẹ, tó bá sọ pé Ọlọ́run gbangba ni ọ́, ìwọ ló tó bẹ́ẹ̀. Tó bá sọ pé Ọlọ́run fẹ́fẹ́ ni ọ́, ìwọ ló tó bẹ́ẹ̀. Àmọ́ ṣáà ní tèmi, ìwọ Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run gàgàrà gàgàrà, Ọlọ́run gogoro gogoro, ọba tó bẹ̀ títí tí gbogbo ọ̀run ò lè gbà, tó tún wá fàyè ṣàkóso ìtìsẹ̀ o. Ọlọ́run tó jì gan, Ọlọ́run tó pọ̀ gan, Ọlọ́run tó fẹ̀ gan, awúwo má ṣe é gbé, ọba tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò sì tún ní òpin, ìwọ ló tó bẹ́ẹ̀ tó tún jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ọlọ́run ayérayé, Ọlọ́run ayérayé o, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ayérayé. Ó tó gbéga, Jésù ló tó gbéga. Ó tó gbéga, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ ni. Ó tó gbéga, Jésù ló tó gbéga. Ìpìlẹ̀ òtítọ́, ìpìlẹ̀ ọgbọ́n ni. Àlẹ́wí léṣe nìyẹn ìjìnlẹ̀ fẹ́ àtòfarati. Ìmọ̀lẹ̀ ńlá tó borí òkun ayé gbogbo. Ó máa tó gbéga, Jésù ló tó gbéga. Ó tó gbéga, ó tó gbéga, ó gbéga, Jésù ló tó gbéga. Ọlọ́lá tó so ilé ayé mi lọ. Ògo tó ń gbé inú ògo, ìràwọ̀ idán tí ń ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Olúwa mójúbà rẹ ìbà o. Olúwa mójúbà rẹ ìbà. Olúwa mójúbà rẹ. Ògo láti sọ ilé ayé mi lọ. Olúwa mójúbà rẹ. Alágbára lẹ́gbẹ̀rẹ́ yìí, the 17th day of the 40-day journey. Agbára yìí ni ẹ ṣe Elédùmarè kàbọ̀ bèrè ọmọ sọ. Ọba tó gbàdọ̀ balẹ̀ gbogbo ọba pátá. Ọlá tó so ilé ayé dúró. Ọlọ́run tó ga, Ọlọ́run tó ga, Ọlọ́run tí kò lóṣùwọ̀n, Ọlọ́run tó ga. Ọlọ́run tó ga, Ọlọ́run tó ga, Ọlọ́run tó lóṣùwọ̀n, Ọlọ́run tó ga. Ọlọ́run bàbá mi Rúfásì ọmọ Owóyẹmí, Ọlọ́run Orísun bàdé ọba tó ń gbọ́ àdúrà ni. Ọlọ́run tí kò lóṣùwọ̀n, Ọlọ́run tó ga. Ẹ̀fọn mẹ́ta ni àwọn òkè lórí tó ń bọ́lẹ̀ níjọba. Ọlọ́run tí kò lóṣùwọ̀n, Ọlọ́run tó ga. Ó ti ṣe o, kò tún gbérí mọ́. Ó má ti ṣe o, kò tún gbérí mọ́. Ogun táyé fi pè mí lórúkọ rẹ̀ ó ti ṣe. Ó ti ṣe o, pátápátá, kò lè gbérí mọ́ láyé mi. Ó ti ṣe o, báyìí, ó káyé fi pè mí lórúkọ rẹ̀ ó ti ṣe. Ó ti ṣe. Àwọn tó rò mí bí Èdùmàrè ti bá wọn lẹ́nu mọ́. Àwọn tó fi mí ṣẹlẹ́yà yẹ̀yẹ́ mi má ti dá ẹyẹ. Ó má ti ṣe o, kò tún gbérí mọ́. Ó ti ṣe o, kò tún gbérí mọ́. Ogun táyé fi pè mí lórúkọ yẹn ó ti ṣe. Ó ti ṣe. Ó ti ṣe o, kò tún gbérí mọ́. Yóò tún ní rí mọ́. Ó ti ṣe o, kò tún gbérí mọ́. Ogun táyé fi pè mí lórúkọ yẹn ó ti ṣe. Aṣọ́rẹ́ kiri ni Jésù, tó bá ń kọjá lọ yà lọ́dọ̀ mi, yà lọ́dọ̀ mi, kò ṣe mí lóore. Aṣọ́rẹ́
ṣe lọ́jọ́ ọjọ́ yẹn. Let us worship God tonight. Let's praise His name this morning. No one like Him. No one can be compared to our God. God who has been helping us. Ẹ̀mí mímọ́ Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí mi. Òjò ẹ̀mí mímọ́ Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí mi. Bá tó bá rọ̀, ara yóò tù mí. Òjò ẹ̀mí Olúwa yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí mi. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ayé mi fẹ́ agbára rẹ̀. Lọ ènìyàn ṣàlùkò. Ẹ̀mí mímọ́ la fi wọlé lẹ́yìn. Alẹ́ mímọ́ ni. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ mú gbé mi wọ̀. Wọ́n fọkàn mi, wọ́n fi lé mi, wọ́n fọyé mi ṣe bùgbé. Inú ènìyàn dá mi ògo. Ògo mi jẹ́. Ìwọ náà máa pàtẹ́wọ́ ibi tó wà yẹn máa yín. Ẹ̀mí mímọ́ wá wọnú mi lọ. Gẹ́gẹ́ bí o ti ṣe lọ́jọ́ kẹ́mi yàrá. Orí pé iná ènìyàn ṣáà ní ògo. Ayé máa bá Olúwa. Rọ̀ṣẹ̀ mi rẹ̀ sórí ayé mi. Lẹ́yìn tí ẹ̀mí ògo ìrìnlẹ̀ ayé o. Iná ènìyàn ṣáà ní ògo. Ayé máa bá ògo mi jẹ́. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Yára máa rọ̀. Yára máa rọ̀. Lọ sórí mi. Òjò ẹ̀mí mímọ́. Máyì mo sẹ̀táyà kàpọ̀lì àbàsáyà. Lálẹ́ yìí yóò ní agbára. Fọlápalẹ̀ kan jáde gbàdúrà yóò. Yára máa rọ̀. Lọ sórí mi. Ó ti ká gbogbo. Bàbá gbé mi dìde. Ó ti wálé mú ọ̀nà lọ́jọ́ tó ti pẹ́. Pétérù pẹ̀lú Jòhánù wọ́n gbárọ̀ dìde. Ọlọ́run á jíǹde wá gbé mi dìde. Ó ti takùn. Olúwa fojú sí mi ṣe bàbá gbé mi dìde. Fún ìṣeré wa. Ayé tí mo wà yìí mo fẹ́ kó fún wa síwájú ọ̀nà. Lọ́jọ́ tó ti pẹ́. Pétérù pẹ̀lú Jòhánù wọ́n gbárọ̀ dìde. Ọlọ́run á jíǹde wá gbé mi dìde. Agbára dìde torí òkú lásán. Agbára jíǹde. Ọlọ́run alágbára bí Jákọ́bù. Agbára náà dé ayé mi dìde. Agbára jíǹde. Ọlọ́run bàbá mi máa ti kú ìdàkúwà. Agbára jíǹde. Ọlọ́run ọmọ jáde. Ọlọ́run agbára jíǹde. Lọ́wọ́ àti ti ayé tó jọba nípẹ̀kun ọ̀run. Agbára náà dé ayé mi dìde. Lọ́run wo yí adé mi òní. Lónìí wá ṣe ìyanu láyé mi. Agbára jíǹde wá bẹ̀ iṣẹ́ mi wò. Begin to share that video. Begin to invite friends, invite your family, invite your neighbor for tonight's program. It's going to be powerful tonight. God will move. God will touch from person to person tonight. And there shall be miracles in the name of Jesus. Bọ́jọ́ bá yọ, ayọ̀ pẹ̀lú ògo rẹ̀. Bẹ́ẹ̀ni, Bọ́ọ̀lù bá yọ, ayọ̀ fún agbára. Láyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Àsìkò ti tó olùràgbogbo mi fún mi kíákíá. Bọ́jọ́ bá yọ, ayọ̀ pẹ̀lú ògo rẹ̀. Ayọ̀ ní bọ́ọ̀lù bá yọ, kò sẹ́ni tó lè fọwọ́ bò láíláí. Láyé lè mọ̀ pé mo ní ọ ní bàbá. Àsìkò ti tó olùràgbogbo mi fún mi. Olúwa gbogbo mi fún mi. Olúwa gbogbo mi fún mi. lálẹ́ yìí ọ̀run máa gba ògo rẹ fún ọ. Ògo ayé rẹ máa padà lẹ́yìn. Ọlọ́run gbogbo mi fún mi o. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run bàbá mi Adéyẹmọ. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run gbogbo lágbàdo mi pátápátá. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run bàbá mi ẹ̀sìn àbíyára. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run bàbá mi ọlọ́wẹ̀rẹ̀ o. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run automatic prayer automatic answer. Olúwa gbogbo mi fún mi. Ọlọ́run bàbá àbí ìyẹlẹ́dẹ̀ o. Olúwa gbogbo mi fún mi. Ìdánilójú ń bẹ. Kú ìṣẹ́jú kan báyìí, afẹ́wọ́n náà gbàdúrà yẹn o. Ìdánilójú ń bẹ. Ìṣẹ́jú kan ló kù wáyé. Ìdánilójú ń bẹ. Ṣẹlẹ̀ yà mí o. Ìdánilójú ń bẹ. Ọlọ́run ṣẹ̀gbọ́dọ̀gbọ́ ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ti ṣẹ́kùn mi jẹ́. Begin to share that video. Begin to invite your friends for tonight's program. Share the day 17 of the 40 days journey. Ọlọ́run ìjú gbogbo
balógun mi ọlọ́run bàbá mi olúfẹ́lá. Yes. We thank God for tonight. Hallelujah. We give God glory tonight for His hand over our life, for His presence, for His love, for His protection. The Lord who has been with us since day 1, day 2, day 3, day 4, day 5, day 6, day 7, day 8, day 9, day 10, day 11, day 12, day 13, day 14, day 15, day 16, day 17. We thank God for today because of what God is going to do in my life and your life. Because God is going to show up for us. And He's going to lead us right tonight. And we answer our prayers. According to the question I asked people before I came online, I said, what is the most popular psalm in the Bible? That is what we are praying about tonight. And I'm going to be teaching out of that psalm tonight. And the psalm is Psalm 23. So if you are the one that got it, you have a prize. Just shout me after the program. I'm going to give you a gift if you get my question. Shout hallelujah. Psalm 23 is the most popular psalm in the Bible. And we are dealing with it tonight. And the topic for tonight is the Lord is my shepherd. The Lord is my shepherd. Olúwa ni olùṣọ́-àgùntàn mi. Babalá yìí, ẹ jẹ́ gbàdúrà ní orúkọ ti Jésù. Ọlọ́run agbẹ́yìnká fún ogun tẹ́ ṣe nípa tiwa fún ìbẹ̀rẹ̀ prógámù yìí fún bí tẹ́ ṣe ń bá wa bọ̀ ibi tẹ́ bàdé àti ibi tẹ́ tún bá wa lọ. Agbẹ́yìnká lọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run alẹ́ yìí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìkùnà táwọn fi ní rí ọ Olúwa dáríjì wá. Ẹ̀yin nìkan la fẹ́ rí, a ò fẹ́ rí ènìyàn. Lórúkọ ti Jésù, ó yá Ọlọ́run jẹ́ a rí ọ. Olúwa nawọ́ agbára, Olúwa nawọ́ ìyanu, Olúwa nawọ́ agbára. A fẹ́ kó látòrí ẹnìkan dé ẹnìkejì. Gbogbo àwọn tó wà lálẹ́ yìí àtàwọn tó máa wo program yìí lẹ́yìn ìgbà tó bá ṣe tán. A fẹ́ kó bá ayé ẹnìkan kan pàdé kí ayé wa kó má ṣe ní bákan náà mọ́. Ó yá ọ̀run kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run kó gbọ́ àdúrà wa kí ìyanu kó ṣẹlẹ̀. Adẹ́pẹ́ ti gbọ́ o, adẹ́pẹ́ ti dáhùn. Jésù Olúwa wa, àmín. Ẹgẹ́ bí ìṣe wa ní ojúmọ́ pé Ọlọ́run máa fún Psalm tó fún wa ní Psalm 23. The psalm that God gave us today is Psalm 23, the most popular psalm in the Bible. And the psalm that everybody knows very well. Everybody knows it very well. And we are going to be reading it tonight. And many people can even read it offhand. They can read it offhand. And I pray that God will bless you through the psalms and tonight's mission in the name of Jesus. You can read it in your own language, but I like reading it in Yoruba. I like reading it in Yoruba. Psalm 23 ó gbé Olúwa ni olùṣọ́-àgùntàn mi èmi kì yóò ṣe aláìní ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù ó mú lọ sí ìhà omi dákẹ́rọ́rọ́ ó tu ọkàn mi lára ó mú mi lọ nípa ọ̀nà òdodo torúkọ rẹ̀ nítòótọ́ bí mo tilẹ̀ rìn ní àárín àfonífojì òjìji ikú èmi kì yóò bẹ̀rù ibì kan nítorí ìwọ pẹ̀lú mi ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nú ìwọ tẹ́ tábìlì oúnjẹ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi ọgọ́ mi kún àkọsílẹ̀ nítorí nítòótọ́ ire àti àánú yóò tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo èmi ó sì máa gbé ilé Olúwa títí láéláé àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́ bí ó ti wá ti kọ́ ṣe ó ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Shout hallelujah. Lálẹ́ yìí I want everybody to pray with me. We are going into serious prayer. I have a lot of prayer to pray before I give you a short message in the Bible. I want to tell you things you don't know about Psalm 23. I'm going to explain it word by word within short while. And God help us in the name of Jesus. But God spoke to me tonight. He said, ẹ jẹ́ gbàdúrà yìí ẹ̀ṣẹ̀ tí kò jẹ́ kí àdúrà mi ó gbà Olúwa dáríjì mí lẹ́yìn. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ̀ṣẹ̀ tó ń dènà àdúrà rẹ̀ tí ò jẹ́ kí àdúrà rẹ̀ ó gbà tí ò jẹ́ kí ọ̀run kó gbọ́ igbe rẹ̀. Every sin that has never allowed my prayer to be answered, Lord, forgive me tonight. I want to really pray that prayer. Every sin I committed consciously or unconsciously that can hinder this my 40 days prayer, Lord, forgive me. Gbogbo ẹ̀ṣẹ̀ tí kò jẹ́ kí àdúrà mi ó gbà. Aláyìí, Olúwa dáríjì mí. Every sin that can hinder my prayer to be answered, Lord, forgive me. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù. Aláyìí, ẹ̀ṣẹ̀ tí kò ní jẹ́ kí àdúrà mi ó gbà. Aláyìí, Olúwa dáríjì mí. Every sin that will not allow my prayer to be answered, Lord, forgive me tonight.
Lord, forgive me tonight. That sin in my life, that iniquity in my hands, that will not allow my prayer to be answered. Lord, have mercy upon me tonight and forgive me. In Jesus' name we pray. Amen. Amen. Ẹ pariwo okùn ẹ̀ṣẹ̀ tó ń fa àdúrà mi wálẹ̀. Ọlọ́run wálẹ̀ yìí jádà lára mi. Gbogbo okùn ẹ̀ṣẹ̀ tó ń fa àdúrà mi wálẹ̀ tí ò jẹ́ kí àdúrà mi ó gòkè tọ́lọ́run lọ. Lálẹ́ yìí Olúwa já okùn ẹ̀ṣẹ̀ lára mi. Every rope of sin that is drawing my prayer down, that never allow my prayer to go to heaven, to go to God, Lord, tonight, cut it off. Whatever may be the rope that sin has tied into my life, that is drawing my prayer down, that never allow my prayer to go to heaven, Lord, tonight, cut the rope off and forgive me. Gbogbo ẹ̀ṣẹ̀ tó gbogbo okùn ẹ̀ṣẹ̀ tó ń fa àdúrà mi wálẹ̀. Eléyìí Olúwa fi iná gẹ̀rẹ̀ láàrin àdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù gbogbo okùn ẹ̀ṣẹ̀ èyí tó ń fa àdúrà mi wálẹ̀ lálẹ́ yìí ní orúkọ Jésù láàrin Olúwa fi iná gé Olúwa fi iná dànù. Ní orúkọ ti Jésù láàrin Olúwa fi iná gé dànù. Ní orúkọ Jésù Olúwa fi iná gé gbàdúrà gbogbo okùn ẹ̀ṣẹ̀ èyí tó ń fa àdúrà mi wálẹ̀. Every rope of sin drawing my prayer down, that never allow my prayers to be answered, Lord, cut it off by your fire. Let the fire of Holy Ghost cut it off now in the name of Jesus. In Jesus' name we pray. Amen. Today is a very important day in the Bible. I posted something on my Facebook and on my WhatsApp to all my friends this morning about today. 17:7. 17:7 is in the Bible. I want us to pray some prayer about that scripture, about that day. It's a special day in the Bible. Let's look at the book of Genesis. The book of Genesis, chapter 8, verse 3 to 4. Genesis, chapter 8, verse 3 to 4. The Bible says, and the water returned from off the earth continually. And after the end of the 150 days, the water were abated. And the ark rested in the 7th month, on the 17th day of the month, upon the mount Ararat. Ọkọ̀ Nóà gúnlẹ̀ sí orí òkè Arati ní ọjọ́ kẹrìndínlógún oṣù keje tí ń ṣe àyájọ́ ọjọ́ ìní gan. Káímà Saidia, mo fẹ́ kí gbogbo ẹ̀kọ́ lórí ètò lọ́dọ̀ mi, àyájọ́ ọjọ́ òní gan ni ọkọ̀ Nóà gúnlẹ̀. Ìjì tó já ọkọ̀ Nóà, ìkún omi tó òjò tó fi 40 ọjọ́ rọ̀. The rain fell for 40 days and the water was everywhere. Òjò tó rọ̀ 40 days. Òjò ọjọ́ méje lọ́rọ̀ lẹ́kọ̀ọ́ báyìí tí àwọn èèyàn lè wọlé mọ́. Òjò méje gbọ́ ọ̀nà àbàjẹ́. Ẹ jáwọ́ wo kí òjò wà rọ̀ fún 40 days. 40 days and 40 nights òjò fi rọ̀. Gbogbo àwọn èèyàn kú. Ó kù Nóà àti àwọn ọmọ rẹ̀ nìkan sínú ọkọ̀. So nígbà tó wá di àjọjọ́ ìní ní 17:7 tí bẹ́ẹ̀ ni sọ ni omi yẹn fà ní ọkọ̀ Nóà wá lọ gúnlẹ̀ sí èbúté ó sinmi. Ẹnìkan wò mí lónìí gbogbo agbami ńlá tó ní kó má kọjá lónìí ó yá ó máa gbẹ dànù. Agbami òjò ńlá gbẹ níwájú Nóà. Omi yẹn fà bẹ́ẹ̀ pé ó ní omi náà sì ń padà kúrò lórí ilẹ̀ lójoojúmọ́ lẹ́yìn 150 ọjọ́ omi sì fà. Omi náà fà. Omi ìpọ́njú máa fànú ayé rẹ̀. Omi àìsàn máa fànú ayé rẹ̀. Omi yẹ̀yẹ́ máa fànú ayé rẹ̀. Gbogbo agbami tó ń di ọlọ́wọ́ yẹn lálẹ́ yìí ó máa fà. The water of problem, every evil flood that the enemy has made to rise against you, that is in the moment, they shall dry up tonight. The water dry up on the 17th day. In the time of Noah, the water problem, the water of diseases shall dry up in your life. Ẹgbàdúrà olùdé kò mi ìpọ́njú gbẹ́ẹ́ láyé náà lẹ́yìn omi ìpọ́njú tí ìran mi mú èyí tẹ̀mí náà mú nú ẹ̀ ìwọ tó mú kí omi yẹn gbẹ́ tí Nóà sì gúnlẹ̀ jẹ́ kí omi ìpọ́njú gbẹ́ láyé náà lẹ́yìn. Lord, let the water of suffering dry in my life tonight. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Olúwa jẹ́ kí omi ìpọ́njú gbẹ́ láyé náà lẹ́yìn. Every water of suffering, every flood of suffering, let it dry up tonight in my life. Let the water of suffering, omi ìpọ́njú, omi ìyà, the water of affliction, let it dry up in my life tonight. Let that water dry up. You made the water that is strongly Noah to dry up on the 17th day in the month of July.
which was today, which is today, the water dry. Let the water free. Let the water affliction. Let it dry in my life today. Jẹ́ kí omi ìpọ́njú gbẹnu ayé mi. Gbogbo omi ìpọ́njú tí ìran wa mú. Gbogbo agbami ìpọ́njú tí ayé mi ń wẹ̀ nú ẹ̀. Tí mi ò fi tẹ̀síwájú. Alẹ́ yìí Olúwa jọ̀ọ́ gbẹ ẹ̀yin agbami ìpọ́njú. Ó yá máa gbé orúkọ Jésù. In Jesus' name we pray. Amen. Ẹ gbọ́. Ní ọjọ́ kẹtàdínlógún oṣù keje tí ń ṣọjọ́ ìní, ọkọ̀ Nóà sinmi ó gúnlẹ̀ sí orí òkè Ararati. The ark of Noah rested on the mount of Ararat. Your life will rest today. You will have rest. You will have financial rest. You will have marital rest. You will have emotional rest. You will have physical rest. In the name of Jesus. You will have rest from all battles of life. Kó ní gbogbo wàhálà ogun tó ńlá kọjá yẹn lónìí ọ̀run máa fún ọ ní ìsinmi kó nú ẹ̀. Ó sọ nínú ìwé Isaiah 14:3 ó ní yóò sì ìṣẹ́lẹ̀ náà lóra yóò fún ọ ní ìsinmi kó nú ìbẹ̀rù rẹ kó nú ìjayà rẹ àti kó nú oko ẹrú létà tí mú ọ̀sìn. The book of Isaiah 14:3 is that on that day the Lord shall give you rest from all thy fear, from all thy trouble, and from all the hard bondage which you have made to labor. Today God is giving you rest from every bondage, from all your fear, from all your troubles, from all your calamities, in the mighty name of Jesus. Wàá gbàdúrà Olúwa fún mi ní ìsinmi, and 7 is a number of rest. Bible say Ọlọ́run ṣe parí gbogbo iṣẹ́ tó ṣe ní ọjọ́ kẹfà, ó fi ọjọ́ keje sinmi. Oṣù keje la wà yìí, ó jẹ́ oṣù ìsinmi lórúkọ ti Jésù Kristi. Èyí tí wọ́n jẹ́ ọjọ́ tí ọkọ̀ Nóà sinmi sí orí òkè Arárátì, ọjọ́ tó ní agbára ni. Wàá gbàdúrà Olúwa fún ayé mi ní ìsinmi kúrò ní ogun tó ń là kọjá. Aláyìí Olúwa fún ayé mi ní ìsinmi kúrò ní gbogbo ogun tó ń là kọjá. Lord, give my life rest from every problem that I'm facing, that I'm passing through. Open your mouth and pray. My Father, Lord, give me rest tonight. Give my life rest today from every problem, from every challenges, from all the problem I'm passing through, from all the challenges I'm passing through. Lord, give me rest. Let me have financial rest. Let me have rest from every sickness in the name of Jesus, from every ancestral problem, from every challenge life. Lord, give me rest tonight, and let me have rest in the mighty name of Jesus. God will give you rest. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Ẹ gbàdúrà yìí gbogbo ènìyàn tó ń wò mí. Gbogbo àwọn tó ń wò mí ní Nàìjíríà àti ní òkè òkun. Ẹ gbàdúrà yìí. Mo ti ẹ̀ ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́sàn yìí. Ó láwọn máa ń wò wá lókè òkun. Continue, but try and be sharing the video. Wherever you are watching me from. It's a 40 days journey. And God will answer our prayer. We shall not pray in vain. In the name of Jesus. Ẹ pariwo gbogbo ènìyàn. Olúwa lálẹ́ yìí gba ayé mi lọ́wọ́ ìkà. Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà. Ibo ni ayé mi ti bọ́ sọ́wọ́ ìkà ènìyàn. Alẹ́ yìí Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà obìnrin, lọ́wọ́ ìkà ọkùnrin tí mo bọ́ sí lọ́wọ́. Lord, deliver my life from the hand of wicked man or woman. Wicked man or woman that my life has entered into his hand. Lord, deliver my life tonight from the hand of wicked people. Gba ayé mi lọ́wọ́ ìkà. Ó yá sọ́dọ̀ àdúrà ní orúkọ sí Jésù alẹ́ yìí. Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà. Ayé mi Olúwa gbà á lọ́wọ́ ìkà. Lọ́wọ́ ìkà tí ayé mi bọ́ sílẹ̀ yìí Olúwa gbà mí. Gba ayé mi lọ́wọ́ ìkà. Masuka ponde ligra shitoya mazuade. Lálẹ́ yìí Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà. Gba ẹgbẹ́ àwọn mi lọ́wọ́ ìkà. Gba ìpè mi lọ́wọ́ ìkà. Ẹlòmíì ìkà ni gbogbo ẹni tó ti wọnú ayé mi tó jẹ́ ìkà. Gba ayé mi lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí. In the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. Gbàdúrà yẹn mọ ẹni tí ìkà jẹ́. Ẹ sà bí èèyàn bá pàdé ìkà ó wà lọ́ṣọ̀dì níta wáyé ó ní ó wá pàdé ìkà ó wá lọ lọ sí Mushin pé ẹjọ́ ibo ni mo ti máa wọkọ̀ Mushin ó lọ béèrè ọ̀nà lọ́wọ́ ìkà. Ìkà ní látọ̀ṣọ̀dì yìí àwọn tó bá wọ̀ṣọ̀dì á ní kó wọ mọ́tò àjá. Hello, ìkà ni mo sọ ìkà ni ẹ o. Tí o bá pàdé ìkà ní àjọ ayé rẹ ó wà ní Òṣòdì ó ń lọ Mushin ẹjọ́ mọ́tò Òṣòdì sí Mushin kò ju 5 naira 10 naira lọ. Ṣùgbọ́n tó bá lọ pàdé ìkà ní ó ń lọ Mushin wọ mọ́tò àjá. Tó bá dé àjá
béèrè ibi tó mọ́tò Ìkọ̀tún àwọn láti Ìkọ̀tún wọ́n béèrè ibi tó mọ́tò Òkòkò Michael ani from Òkòkò Michael wọ́n béèrè ibi tí wọ́n mọ́tò Mushin. Hello ìkànnì ẹ̀ èèyàn pàdé ìkà ó pàdé ìkà lóṣòdì ó lọ Mushin ìkà rí aṣọ ara ẹ̀ ó tẹ̀ mọ́lẹ̀ tó bá daṣọ lèmi kan wọ́n gbàdúrà lọ́wọ́ yìí màsíkà pọ́ndé lẹ́gàríà ayé mi ibo ló ti bọ́wọ́ ìkà aláyìí wọ́n gba ayé lọ́wọ́ ìkà wo ni ayé mi bọ́ sí lọ́wọ́ ìkà ọkùnrin wo ni ayé mi bọ́ sí lọ́wọ́ ìkà obìnrin wo ni ayé mi bọ́ sí lọ́wọ́ láyìí Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà Lord, which wicked man or woman my life has entered into their hands tonight Lord deliver my life. Deliver me from the hands of the wicked people. Open your mouth and pray. Orúkọ Jésù aláyìí Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà. Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà aláyìí. Ní orúkọ Jésù gbogbo ìkà obìnrin, gbogbo ìkà ọkùnrin tí ayé mi bọ́ sí lọ́wọ́. Aláyìí Olúwa gba ayé mi lọ́wọ́ ìkà. Gba ìpè mi lọ́wọ́ ìkà. Gba ìṣẹ̀dá mi lọ́wọ́ ìkà. Àyànmọ́ mi jọ bọ́ lọ́wọ́ ìkà. Ọlọ́run má jẹ́ tẹ́ni tìkà mọ́. Ibo ni mo ti tẹ́ni tìkà. Ibo ni mo ti tẹ́ni tìkà ènìyàn. Lálẹ́ yìí Olúwa gbà mí lọ́wọ́ ìkà má jẹ́ tẹ́ni tìkà mọ́. Ẹni tí mo tẹ́ tìkà Olúwa ká kúrò lálẹ́ yìí. Káórí mo ṣe dìá. Gbogbo ẹni tí mo ti tẹ́ tìkà ènìyàn. Lálẹ́ yìí Olúwa kúrò. In Jesus' name we pray. Amen. I will say, we have a lot of prayer to pray. And the Lord will surely answer us tonight in the name of Jesus. It's a journey. 40 days journey. I've not done water today. I've not eaten anything. So you too, hope you are fasting as well. Try and be fasting as well. And God will bless you in the name of Jesus. Ẹgbàdúrà Olúwa, Lord Olúwa dìde nínú ìbínú rẹ̀ kó ja ìjà kíkorò lórí ọ̀rọ̀ mi lẹ́yìn. Olúwa lórí ọ̀rọ̀ mi lẹ́yìn ja ìjà kíkorò. Ẹ̀gbọ́ Ọlọ́run ja ìjà kíkorò lórí ọ̀rọ̀ mi Íjíbítì. Lórí ọ̀rọ̀ mi Ísírẹ́lì. Ní Íjíbítì ó ja ìjà kíkorò ó pa àkọ́bí ọmọ wọn. Ó fi iṣẹ́ ìyanu àti agbára àwọn wọn pé òun bínú sí wọn. Olúwa já ìjà kíkorò lórí ọ̀rọ̀ mi lẹ́yìn. Olúwa dìde kó ja ìjà kíkorò. Lord, fight brutally. Be brutal with my enemy tonight. Fight my enemy brutally. Show that you are brutal. Because of me, Lord, fight for me tonight. Be brutal about the fight. Open your mouth and pray. Ní orúkọ tí jẹ́ lálẹ́ yìí lórí ọ̀rọ̀ mi. Olúwa dìde kó ja ìjà kíkorò. Olúwa ja ìjà kíkorò lórí ọ̀rọ̀ mi. Olúwa jà fún mi kẹ́rù ó bà mí. Jà fún mi káyà mi ó já. Gbè mí níjà kẹ́rù ó bà mí. Jà fún mi káyà mi ó já. Ọlọ́run jà fún ọmọ Ísírẹ́lì ẹ̀rù gan bà wọ́n. Nígbà tí wọ́n rí Fáráò àti ọmọ ogun ẹ̀nú òkun pa. Ẹ̀rù bà ọmọ Ísírẹ́lì pé Olúwa ló ń jà báyìí. Olúwa jà fún mi káyà mi ó já. Jà fún mi kí ẹ̀rù ó bà mí. Ibo ni ọ̀tá ti ń gbógun tì mí. Ibo la ti ń gbógun ti iṣẹ́ mi. Ibo la ti ń gbógun ti ìpè mi. Jálẹ̀ yìí jà fún mi kí ẹ̀rù ó bà mí. Jà fún mi káyà mi ó já. Já ìjà kíkorò lórí ọ̀rọ̀ mi lálẹ́ yìí. Lord, fight brutally concerning my matter tonight in the mighty name of Jesus. Lord, fight brutally. Lord, fight brutally. Lord, fight brutally in the name of Jesus. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. The Lord opened my eyes now. Lord told me somebody is worshiping. You came to this world with a load of glory, but there's something that causes your glory to be poured out, to be poured down. Ẹrù ògo ẹ ti yí dànù. Mo ń wo ẹrù ògo ẹnìkan tó yí dànù tó túká. Aláyìí gbogbo ibi tí ẹrù ògo ẹ tó yí dànù sí, ọ̀run máa bá ọ ṣàjọpọ̀ padà. Kìnà Ali iná Asatiya Muska. Gbogbo ibi tí ẹrù ògo rẹ yí dànù sí, ọ̀run máa bá ọ ṣàjọpọ̀ padà. Ẹrù ògo rẹ tó ti dànù tí a ti fara tó fi rìn kiri bí ẹni tí ò lógo mọ́. Tó fi rìn kiri bí ẹni tí ò mógo wáyé. Bẹ́ẹ̀ a sì bí ọmọ ògo. Bẹ́ẹ̀ a dá ọmọ ògo. Ẹ pariwo òǹgbò àdáyé. Gbogbo àdáyé báyìí rán. Tí mo fẹsẹ̀ kọ́ tó dẹ̀rọ ògo orí mi nù. Lálẹ́ yìí bá mi wú. Olúwa wú dànù. Gbogbo gbòǹgbò àdáyé báyìí lé bàbá mi. Gbòǹgbò àdáyé báyìí rán. Tí ó tó kọ́ mi lẹ́sẹ̀ tí ẹrù ògo fi dànù.
lálẹ́ yìí bá mi wú every ancient root, every ancestral root that made the Lord of my glory to pour down. Tonight, remove it by fire. Remove it by fire. Remove it by fire. Gbogbo àdáyébá tí mo fi ẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí mi nù. Aláyìí Olúwa bá mi wú dànù. Ó yá àdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Gbogbo àdáyébá ìran tí mo fi ẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí mi nù. Lálẹ́ yìí Olúwa wú dànù. Káórí mo ṣàìdíà. Olúwa wú dànù. Olúwa fi iná wú dànù. Gbogbo àdáyébá yìí èyí tí mo fi ẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí mi nù. Ẹ̀mí mímọ́ bá mi wú. Aláyìí bá mi wú tí gbòǹgbò. Olúwa bá mi wú tí gbòǹgbò. Olúwa wú dànù. Èyí tí àwọn ará ìṣáájú fẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí wọn nù. Tèmi náà tún fẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí mi nù. Aláyìí bá mi wú dànù. Kí àwọn ọmọ mi má bàa fi ẹsẹ̀ kọ́ mọ́. Kí àwọn ọmọ tèmi náà má bàa tún fẹsẹ̀ kọ́. Orúkọ ti Jésù Kristi. Gbàdúrà yẹn gbogbo ènìyàn. Arábìnrin tó wà ní London yìí gbàdúrà yìí. Ọmọbìnrin tó wà ní US yìí gbàdúrà yìí. Ìwọ tó wà ní Canada yìí gbàdúrà yìí. Ìwọ tó wà ní Ọ̀ṣun State tó wà mí yìí gbàdúrà yìí. Ìwọ tó wà ní Lagos State tó wà mí gbàdúrà yìí. Gbogbo ènìyàn gbàdúrà yìí. Gbòǹgbò àdáyébá ìran tí mo fẹsẹ̀ kọ́ tó dẹrù ògo orí mi nù. Bá mi wọlé yìí. In Jesus' name we pray. Amen. Káórí mo ṣàdíà. Nígbà tá a wà lẹ́kìtì tá a máa ń lọ oko ẹni bá mọ bí ìrìnàjò kó ṣe rí àwọn tó wá láti Èkìtì lọ́hùn a máa lọ kókòkò a lọ kóbì tí a bá ti ru ẹrù kókò sórí sínú apẹ̀rẹ̀ wàá ti ru wàá fún ègìdì mú wàá máa lọ nínú wàá fẹsẹ̀ kọ́ gbòǹgbò kan ní tó ta gbọ̀gbọ̀ báyìí ó máa bó ṣe lè gbọ̀gbọ̀ wàá fi ẹsẹ̀ kọ́ láìmọ̀ ẹrù yẹn á kọ́ dànù á túká. Àwọn tẹ́jọ́ lọ ti fi ọ́lẹ̀ wọ́n ti lọ ohun tó mú kí àwọn ẹgbẹ́ ọ̀fẹ́lẹ̀ gbòǹgbò tó fẹsẹ̀ kọ́ káórí máa ṣàìdẹ̀ rí akápólíbà ohun tó mú kọ́ wà lẹ́yìn kí tí àwọn ẹgbẹ́ rẹ̀ tó fi ọ́lẹ̀ ní gbòǹgbò tó fẹsẹ̀ kọ́ gbòǹgbò àdáyébá òun náà ní bàbá rẹ̀ fẹsẹ̀ kọ́ táyọ̀ fi gbó wọn bàbá tiẹ̀ náà fẹsẹ̀ kọ́ ìwọ náà wọ́n fẹsẹ̀ kọ́ báyìí wàá gbàdúrà kọ́lọ́mbà wú kí ọmọ tiẹ̀ náà má bàa ṣubú mbẹ̀ gbogbo tó máa ń gbé mi ṣubú ní ọdọọdún káórí máa ṣàìdẹ̀ gbòǹgbò àdáyébá tí máa ń gbé mi ṣubú tí máa ń gbé mi ṣánlẹ̀ lọ́dọọdún tí ò jẹ́ kí ìrìn àjò mi ó sáré bí ìtàwọn ẹgbẹ́ mi lọ́lẹ́ yìí bá mi wú dànù. alẹ́ yìí a fẹ́ dì pẹ̀lú tó lágbára ẹ gbọ́ wọn nínú àdúrà gbòǹgbò tó máa ń gbé mi ṣubú ní ọdọọdún ní oṣooṣù tí ìrìn àjò mi ò fi sáré lọ́lẹ́ yìí Olúwa bá mi wú bá mi fi náà wú every blockage every stumbling block generation stumbling block that used to fall me down every year that has never allowed the journey of my life to run faster. Tonight, help me remove the blockage. Help me remove the blockage in the name of Jesus. Open your mouth and pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbòǹgbò àdáyébá ìran tí máa ń gbé mi ṣubú ní ọdọọdún. Tí n bá ti ṣubú báyìí, kí n tó tún dìde, ó lè tóṣù mẹ́fà, oṣù méje, àwọn èèyàn ti lọ. Àwọn èèyàn ti lọ adigun ọdún yẹn pé mi ò tún rí nǹkan múnú ọdún náà ọdọọdún ni máa ń gbé mi ṣubú gbòǹgbò àdáyébá tí máa ń gbé mi ṣubú ní ọdọọdún tí ìrìn àjò mi ò fi sáré lọ́dún yìí lónìí gan òní 17 tó mú kí ọkọ̀ nú àkókalẹ̀ sára tì bá mi wú gbòǹgbò yìí kábàdì náà jìdá akẹ́líbàdòdò máa ṣí àdàgàbàdùà ẹ̀tẹ̀nìkídù musuafa ẹ̀rúsíàfà dania anjinikiha ìbániátọ́jì àkèhábídùnòkùà ẹ̀lẹ́tùàmọ́síàkèfìdúnimarọ́lì ẹ̀jìnìkà àbẹ́dúàdà àjàgàbàkúwàrì ẹ̀sùndíàmátàdàkì ẹ̀dùnòkùàmàsáìdà láyé ayélujára olùwàwúdàn káwérímọ̀sẹ̀dà kàbọ́dìmarúà bámiwúdàn gbòǹgbò àdáyébá tí máa ń gbé mi ṣubú ní ọdọọdún yìí tí ìrìn àjò tèmi náà fi sáré tí mi ò fi lè dìde tí mi ò fi lè sáré lónìí bá ń wú dànù in Jesus name we pray amen káórí mo ṣe dẹ̀ eri ma sí ká pọ́lì ma ṣàìdẹ̀ ege boko sí táyà bá sí dùn ẹ pariwo alágbára tó ta ayé mi fún ogun ó yá gba ọfà lálẹ́ yìí ta ni alágbára òkùnkùn tó ta ayé mi fún ogun
Lálẹ́ yìí ó yá gba ọfà. Every strong man that sold my life into battle receive arrow of death. Gbogbo alágbára ilé bàbá mi, alágbára ìyá mi, tó ta ayé mi fún ogun mú. Lálẹ́ yìí ó yá gba ọfà ikú. Ẹ̀ta ni ọfà ikú. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde. Lálẹ́ ìtorí mi, ẹ̀ta ni ọfà ikú. Alágbára ilé bàbá mi, tó ta ayé mi fún ogun mú. Yege inekobadi yajunumo siakapolia. Alágbára ilé ìyá mi, tó ta ayé mi fún ogun mú. Lálẹ́ yìí ó yá ẹ̀ta ni ọfà. Ẹjọ́ gba ọfà. Every wicked strong man that sold my life and destiny into battle receive arrow of death tonight. Open your mouth and pray. Ní orúkọ ti Jésù. Gbogbo alágbára ilé bàbá àti ìyá mi tó ta ayé mi fún ogun mú. Lálẹ́ yìí ẹjọ́ gba ọfà. Ẹjọ́ gba ọfà kú. Gba ọfà kú báyìí. Gba ọfà kú báyìí. Gba ọfà kú báyìí in the name of Jesus. Korima Sidia. Makabadi Basidia. Gailima Robo Sikori Basidia. Kampoli Masutaya. Kabaduteya Kesodia. Yes, Lord. E pariwo le gbàdúrà so lálẹ́ yìí. Ta bá wá sọ àtúgbàdúrà tán. E pariwo okùn àwọn àgbà tá fi so mi mọ́lẹ̀. Lálẹ́ yìí ó yá já mi pẹ̀lú iná. Gbogbo okùn àwọn àgbà tá fi so ayé mi mọ́lẹ̀. Tani kí n má tẹ̀síwájú mọ́. Lálẹ́ yìí já lára mi pẹ̀lú iná. Every evil rope that tie my destiny and my life down, cut off from my life by fire. Okùn àwọn àgbà tá fi so ayé mi mọ́lẹ̀. Já pẹ̀lú iná lálẹ́ yìí. Ó yá sọ di àdúrà. Lord, my Father, let every evil rope that tie my destiny down, let it be cut off by fire. Every evil rope that tie down my destiny, be cut off by fire. Be cut off by fire in the name of Jesus. Gbogbo okùn àwọn àgbà tó so ayé mi mọ́lẹ̀. Já pẹ̀lú iná. In Jesus' name we pray. Amen. Shout hallelujah. I thank God for tonight's prayer. It's a powerful prayer. I know you have prayed very well. And I know that God has answered your prayers in the name of Jesus. The Lord told me, the Lord said, I want to give somebody another chance to succeed in life again. God told me, tell the people that are watching you tonight, I want to give them another chance to succeed in life again. God said you have succeeded before and something happened and you find yourself in the valley. But I'm going to give you another chance to succeed in life again. The Lord said, I should tell somebody that you will not fail again. You have failed in the past, but as of tonight, you will not fail again in the name of Jesus. Failure is not your portion. Success is your portion. In the name of Jesus. The third prophecy, Lord said, miraculously, you are coming out of that debt, out of that financial debt. He said, miraculously, somebody is watching me, somebody is hearing me. He said, miraculously, you are coming out of that financial debt. Odi ní ọ̀nà ìyanu, ó máa jáde kó nu gbèsè yẹn. Gbogbo gbèsè tó bára ẹnu ẹ̀ tó mọ̀gbà tó bára ẹnu ẹ̀. Ní ọ̀nà ìyanu yẹn, ọ̀run máa gbé ọ̀pọ̀ nu gbèsè yẹn. Wàá dẹ̀ di òmìnira ní orúkọ ti Jésù. The Lord said, somebody is watching me, you are in a wrong location. And this has been hindering you. The Lord told me you are in a wrong location, you have been wrongly located. And God told me, and this is hindering your progress. The Lord said, I'm going to relocate you. I'm going to relocate you to your own rightful place. And I pray for somebody who have that prophecy. I pray before the end of these 40 days, may God relocate you to your original place in destiny. In the mighty name of Jesus. Shout amen. We have something to learn from Psalm 23 tonight. The topic tonight is the Lord is my shepherd. The popular word in the Bible. Even all the children knows about Psalm 23. Men can read it offhand. Everybody knows it offhand. It's a popular psalm, but I'm going to show you something maybe you've never had it before, according to the inspiration that God gave to me. I will show you some mysteries in Psalm 23, and God will help us tonight in the mighty name of Jesus. And the text is Psalm 23, and the topic tonight is the Lord is my shepherd. Olúwa ni olùṣọ́-àgùntàn mi. Olúwa ni olùṣọ́-àgùntàn mi. Lálẹ́ yìí, a máa ka sáàmù yẹn, ó ní Olúwa olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣe
aláìní, Olúwa ni olùṣọ́-àgùntàn mi. Say, the Lord is my shepherd. Is my shepherd. That is, what is the meaning? That is, it means when the Lord is your shepherd, gbogbo wa tá bá ti rí àwọn tó ń darí, ẹni bá mọ àwọn gay, àbẹ́ àwọn mọ́là tó máa ń da ẹran, àwọn mọ́là yẹn ní dáradára, àwọn àwa ní àgùntàn màlúù tó ń dà ní ẹran, ṣùgbọ́n olùdá ẹran dáradára tó mo fẹ́ kó yé wa dáadáa ká bàa lè mọ ohun tí a ń sọ. So there is a shepherd and there are sheep. That the shepherd is shepherding. So tonight we are the shepherd, and our Lord Jesus, we are the sheep. Our Lord Jesus is the shepherd. He is the shepherd of our souls. So, and what is the meaning? When you say the Lord is my shepherd, it means you must have a relationship with the Lord. Let him be your shepherd. When you say the Lord is my shepherd, it means let the Lord shepherd you. Let the Lord lead you. Let the Lord show you the way. Let the Lord lead you to the rightful place. The Lord is my shepherd. No shepherd can direct a sheep without that sheep listening to the shepherd. Without that sheep having a genuine relationship with the shepherd. So if you want Jesus, if you want God to be your shepherd, you must have a genuine relationship with him. In the book of John 10:11, John chapter 10 verse 11, the Bible says, I am the good shepherd. Jesus was talking there. There are many shepherds, but Jesus is the good one. So you have to follow the good shepherd. In the book of John 10:11, Jesus told the say, I am the good shepherd. Follow me, so that you can get to where you want to get to in life. And the second mystery we can see from that psalm, he said, I shall not want. Number two thing you can see, we are looking at about 10 or 15 mystery from that. Number two mystery, he said, I shall not want. So you will experience divine supply when you are following the good shepherd. Every sheep that follow the good shepherd, they don't lack water, they don't lack food, because the shepherd knew where the grass is green. The shepherd knew where he's going to show them to go and feed, where he's going to take them to go and feed. So if you allow God to be your shepherd tonight, you will never lack. COVID-19 or no COVID-19, economic crunch or no economic crunch, recession or no recession, if God is your shepherd, you shall not want. And I pray for somebody listening to me tonight, you will not want in the name of Jesus. You will not lack in Jesus' name. Every spirit of lack and want in your life is over today in the name of Jesus. You can see that Philippians 4:19. It said, the Lord shall provide for my need according to his glory, Christ Jesus. Philippians 4:19. Only Olúwa yóò pèsè fún gbogbo àìní mi ní kíkún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú Kristi Jésù. Bí Ọlọ́run bá jẹ́ olùṣọ́-àgùntàn kan rẹ, yóò máa pèsè fún àìní rẹ. Ojú òsì ní tì ọ́. Ìkẹta, he said, he makes me lie down in green pastures. He makes me to lie down in green pastures. God will give you rest. When you lie down, you have rest. God will make you to lie down. God will give you rest. He makes me to lie down in green pastures. That is, God is the only one. That good shepherd, Jesus Christ, is the only one who can make you to lie down in green pastures. Who can give you rest from all the troubles of life, from every storms of life. He makes me to lie down in green pastures. Ezekiel 34 verse 14. Because of my time, he said he made them to lie down in the good pastures. He lead them in the good pastures. And Isaiah 14:3, he said, and that day the Lord shall give you rest from thy sorrow, from thy fear, and from every hard bondage you have made to serve. Isaiah 14:3, only yóò sì ṣe ní ọjọ́ náà, Olúwa yóò fún ọ ní ìsinmi kúrò nínú ìbẹ̀rù rẹ, ìbànújẹ́ rẹ, àti ìbẹ̀rù rẹ, àti oko ẹrú rẹ tá ti mú ọ̀sìn. So I don't know your soul tonight. I don't know your fear tonight. I don't know the bondage or servitude that your life has found itself. God is giving you rest from every sorrow, from every fear, from every problem. In the name of Jesus, you will have rest. Ayé tiẹ̀ náà máa ní ìsinmi.
ayé tẹ náà máa sinmi lọ́wọ́ ogun ogun ò ní jà ọ́ mọ́ gbogbo ogun tá a fi ń jà ọ́ yẹn ó máa sinmi lọ́wọ́ ẹ̀ èèyàn lè wà lamẹ́ríkà kó máa ní ìsinmi èèyàn lè wà ní Eldorado kí ayé ẹ̀ kó máa ní ìsinmi èèyàn lè wà ní ibi tí ọ̀rọ̀ wà kó máa ní ìsinmi àìní ìsinmi tá a gbé sínú ayé rẹ àlá búburú tó máa ń jà láyà yẹn lálẹ́ yìí ó yá òpin dé bá gbogbo àwọn tó máa ń ru ọkàn kan tí àyà rẹ máa tún já tí wàá tún mí kanlẹ̀ tí ìfúnpàdé á tún ga sókè sí alẹ́ yìí lónìí ọ̀run fòpin sí o máa ní ìsinmi lọ́wọ́ ogun quickly I said number 1, the Lord is my shepherd. It means relationship with your shepherd. Number 2, I shall not want. That is, God will provide for your needs abundantly. Number 3, He makes me to lie down in green pastures. It means God will give you rest from all trouble, all sorrow, all calamity. Number 4, He leads me beside quiet water. The shepherd will always lead the sheep into a quiet water, not a troubled water. So anytime you are facing trouble, check yourself and hope you have not run away from your shepherd. Hope you have not gone far away from a shepherd. So He always lead beside quiet waters. So God will refresh you. Water means refreshment. God will refresh your soul. Revelation 7:17. He said the water will drop to refresh them. He said the water of life will drop to refresh them. So the Lord will always lead to a quiet water so that we can be refreshed. Proverbs 25:25. He said as cold water to a thirsty soul, so is a good news from afar. Bí omi tútù sí ọkàn tí ó gbẹ ẹni pé tí ó bá ń gbẹ ènìyàn nínú Proverbs 25:25 tó bá rí omi ọkàn máa balẹ̀ omi ìfọkànbalẹ̀ lẹ́yìn Ọlọ́run máa fún ọmọ fún ẹnìkan tó wò mí lálẹ́ yìí ọ̀run máa fún ọ ní omi ìfọkànbalẹ̀ mú ọkàn rẹ máa balẹ̀ ò ní dààmú. Number 5 is that He restore my soul. He restore my soul. That is, God will give you healing. There shall be restoration. There shall be healing tonight. Restore means healing. Look at what Jeremiah 30:19 says. He said, for I will restore earth unto you. I will restore earth unto you. Èmi yóò dá okun padà sí ara rẹ. Jeremiah 30:19. Jeremiah 30:19. He said, I will restore earth unto you. So he said, He restored my soul. He restored my soul. So He's talking about healing. God will give you healing tonight. Your shepherd is able to give the sheep healing. So be a good sheep in the hand of the good shepherd, and He will restore your soul. It will give you healing. Maybe you are sick, your marriage is sick, your finances is sick, your children are sick, your business is sick, or your head is sick. God will restore earth unto you according to Jeremiah 30:19 in the name of Jesus. Number 6 says, He guides me in the path of righteousness. He guides me, He leads me in the path of righteousness. It means divine guidance. It means divine guidance. Psalm 32:8. He said, I will instruct you in the way and show in the way you should go and guide you with my eyes. I will instruct you in the way you should go and guide you with my eyes. As from today, God will begin to instruct you and be guiding you on the right way in the name of Jesus. Number 7, He said, for His name's sake. For His name's sake. God will do miracle in your life because of His name. Umarika Pondeleba. God will, the good shepherd will do all these things for you because of His name. Tonight, in the book of Philippians 2:8-9, it says, God has given me the name that is above every other name, that in the name of Jesus, every knee should bow. In the name of Jesus, every knee should bow. In the book of Acts 2:2, it said, call upon the name of the Lord. It said, anyone that call upon the name of the Lord shall be saved. Anyone that call upon the name of the Lord shall be saved. He will save you because you have called on His name. God used to honor His name. So I bet you to call on the name of Jesus tonight. That good shepherd Jesus. Call on His name and He will save you. He said the name of the Lord is a strong tower. It's a strong tower. And the righteous run into it and they were saved. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni olódodo sáwọnú rẹ̀ ó sì yè
bó ti ń pẹ̀lẹ́ yìí ó máa dá ọ lóhùn lórúkọ ti Jésù ìwọ àti ilé rẹ ẹ máa yè. Number 8, even though I walk through the valley of the shadow of death, even though I walk through the valley of the shadow of death, that is so serious. That is a testing. That is testing. That is testing can come. God might want to show you the death. God might want to show you the shadow of death. God can test you. God can put you to test. Anything can come your way as a test. Maybe you lost your job. It might be a test. It might be a shadow of death. Maybe you lost anything. It might be a shadow of death. He said, even though I walk through the valley of the shadow of death, valley, shadow of death. Valley, shadow of death. That's our testing period. You are coming out of that testing period. You are coming out of this testing period. You will overcome that test. Number 9, he said, I will fear no evil. I will fear no evil. Evil is everywhere. It means the protection of God will be upon you. That is, God will protect you. God will protect you. Number 10, he said, for you are with me. For you are with me. That is, the presence of God will always be with you anywhere you go. Number 11 said, your rod and your staff, they comfort me. That is discipline and correction. Ọ̀pá ni màlúù fi máa ń darí ẹran tí ò bá fẹ́ gbọ́ràn. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ tó bá rí màlúù tí ò fẹ́ gbọ́ràn dandan ni a ṣe lò agbẹ́dọ̀ báyìí agbẹ́dọ̀ ọ̀pá. Ìgbà míì Ọlọ́run máa ń fi ọ̀pá nà wá, ọ̀pá ọ̀rọ̀ rẹ̀ ó máa ń nà wá, ó máa ń kọ́ wa lẹ́kọ̀ọ́. He said, your rod and your staff, they comfort you. So the discipline and the correction of God will comfort you. Number 12, he said, you prepare a table before me in the presence of my enemy. That's like dominion over the enemy. Dominion over the enemy. You will have dominion over the enemy tonight. God will give you dominion over the enemy tonight in the name of Jesus. Before the enemies of David, of his brethren, the prophet poured anointing upon him and consecrate him and sanctify him. He said, you anoint my head with oil. That is consecration. The Lord will consecrate you tonight. Anointing of God, anointing of kingship, anointing of prosperity. God will pour it on you in the name of Jesus. In the name of Jesus. Number 14 he said, my cup overflow. That is abundance. That more than enough. Somebody is listening to me tonight. You will experience overflow. Your cup will run over. Your cup will run over tonight in the mighty name of Jesus. Say, surely goodness and mercy shall follow me all the days of my life. All the days of my life. Goodness and mercy are the blessing of God, and this is only thing that is permitted to follow you in the name of Jesus. And I will dwell in the house of the Lord forever and ever. Amen. It means you must have eternity in view. We shall end our life in the house of the Lord. I pray for you tonight that the Lord shall be your shepherd and you will not want in the name of Jesus. Kíákíá mẹ́ta yìí àwọn wá ti lọ wá gbàdúrà Olúwa lálẹ́ yìí jẹ́ olùṣọ́ àgùntàn mi. Olúwa máa darí ayé mi síbi tó wù ọ́. Ibi tó dára tó wù ọ́ lálẹ́ yìí Olúwa darí mi lọ bẹ̀. Níbi tí pápá ọkọ̀ tútù wà, níbi tí ìtura ti máa bá ọkàn mi lálẹ́ yìí Olúwa darí mi lọ bẹ̀. Yọ àdúrà ní orúkọ ti Jésù. Lálẹ́ yìí Olúwa darí mi lọ sí pápá ọkọ̀ tútù. Pápá ọkọ̀ tútù níbi tí màá ti ní ìtura tí ọkàn mi ti máa bá yìí Olúwa darí mi lọ bẹ̀. Pápá ọkọ̀ tútù yẹn lálẹ́ yìí Olúwa darí mi lọ bẹ̀. Níbi tí ọkàn mi ti máa balẹ̀ tí èmi náà ti máa ní ìsinmi Olúwa darí mi lọ́bẹ̀. In Jesus' name we pray. Gbàdúrà yìí ó ní ọgọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Oh Lord, correct me when I'm about to miss it. Tonight Olúwa tọ́ mi sọ́nà darí mi sí ojú ọ̀nà ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ ṣìnà. Má fi mí lẹ̀ kí màlúù tí yóò bá gbọ́ràn yóò bọ́ sí ọwọ́ ìkookò. Màlúù tí yóò bá fẹ́ gbà ọ̀pá yóò bọ́ sí ọwọ́ ìkookò. Kó o má bàa bọ́ sọ́wọ́ ìkookò. Olúwa ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ ṣìnà fi ọgbọ́n rẹ àti ọ̀pá rẹ nà mí kí n bá lè padà sójú ọ̀nà yàdúrà ní orúkọ ti Jésù. Ní orúkọ ti Jésù. Olúwa mo fi ọgbọ́n rẹ àti ọ̀pá rẹ kó máa tọ́ mi ní gbogbo ìgbà tí wọ́n fẹ́ ṣìnà darí mi lọ sí ọ̀nà má jẹ́ ṣìnà ní orúkọ ti Jésù. Ó ní ìwọ tẹ́tà bílíọ̀nù jẹ́ sáwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Olúwa tẹ́tà bílíọ̀nù jẹ́ sáwájú mi. Olúwa gbére lé mi lọ́wọ́ ní ojú àwọn ọ̀tá mi. Àwọn ọ̀tá kan wà tí ò ní kú. Àwọn ọ̀tá gbogbo ọ̀tá kan ló máa kú. Ọ̀tá kan wà tó pé ìṣe rẹ̀ máa ṣojú wọn. Wọ́n á máa wù ọ́ báyìí wọn lè ṣe kankan. Olúwa lójú àwọn ọ̀tá mi jẹ́ ìṣe eré. Lójú àwọn ọ̀tá mi ọ̀tá tó lò ní bímọ yẹn lójú ẹ̀ ó máa bímọ. Wàá bí ìbejì lójú àti tọ́wọ́ ní kọ́lé wàá ra mọ́tò wàá ṣe kan eré lójú ọ̀tá mi Olúwa jẹ́ ṣe eré ó yá àdúrà ní orúkọ Jésù alẹ́ yìí Olúwa lójú ọ̀tá mi jẹ́ ṣe eré jẹ́ ń dá eré ṣe lójú ọ̀tá mi Olúwa jẹ́ ṣe eré alẹ́ yìí ní orúkọ ti Jésù
ní orúkọ Jésù jẹ́ ṣe lórí ọ̀tá mi ire ńlá yẹn ire tí mo fẹ́ ṣe yẹn lọ́n jẹ́ ṣe lórí ọ̀tá mi in Jesus name we pray amen. Ó ní ìwọ dà òróró sí mi ní orí lálẹ́ yìí fresh oil release it upon my life fresh oil for financial explosion, fresh oil for overflow, to have more than enough. Lord, pour it on my head tonight. Òróró tá mú kí n ní ànító àti àníṣẹ́kù, òróró tí ó jẹ́ gbogbo àjàgà nínú ayé mi, Olúwa tú lé mi lórí, òróró tí màá fi ní lọ́pọ̀lọpọ̀ yanturu, aláyìí òróró ọ̀pọ̀ yanturu, Olúwa tú lé mi lórí. All of our borders, release it upon me now. Open your mouth and pray ní orúkọ Jésù. Òróró ọ̀pọ̀ yanturu, Olúwa tú lé mi lórí, òróró tí màá fi ní ànító àti àníṣẹ́kù, aláyìí Olúwa tú lé mi lórí. In Jesus' name we pray. Amen. Gbé omi ẹ̀yáde báyìí. A fẹ́ gbàdúrà sí orí omi wa. Gbé omi ẹ̀yáde. Only surely goodness and mercy shall follow me. I pray for somebody tonight. Ire mama lọ́wọ́jú. Àánú mama tẹ̀lé lẹ́yìn. The goodness will be in your front and the mercy will be at your back. In the name of Jesus. In the name of Jesus. Bring out the water. Let's pray over it. It's one hour program. Tomorrow is another day. Will be day 18. Olúwa sọ pé Olúwa ní tó bá di on the tó bá ti pé 20 pé ká gbàdúrà sí phone number gbogbo ènìyàn àti account number wọn. Last time when this fasting clock 20, we should pray over their phone number and their account number. Owó ìyanu máa wọnú account yẹn. Ó dẹ̀ máa gba ìpè ayọ̀ kí program tó parí ní orúkọ ti Jésù. So when this program clock 20, it will be on Monday. So we shall pray over your phone number and your account number, and God will bless you in the name of Jesus. Let's pray over that water. Orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa wa rẹ̀ ó sọ di jẹrẹ. A fẹ́ kó sọ mi domi agbára. Agbára gbóni ṣe a fẹ́ kó wọnú ẹ̀. Ní orúkọ Jésù Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Agbára gbóni ṣe kó wọnú ẹ̀. Agbára ìwòsàn kó wọnú ẹ̀. Àti wípé ìwọ ni olùṣọ́àgùntàn wa. Àwa kì í ṣe aláìní. Tá a bá ti mú omi yìí, gbogbo ohun tí ṣe aláìní ẹ̀ Olúwa pèsè ẹ̀ fún wa. Ó ní Ọlọ́run yóò pèsè fún gbogbo àìní ní kíkún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹnu Kristi Jésù. Gbogbo ohun tá a jẹ́ aláìní fún. Lálẹ́ yìí Ọlọ́run pèsè ẹ̀ fún wa. Gbogbo ohun tí àwọn ẹgbẹ́ wa ti ní tààtì ní Olúwa yọ̀ǹda tiwa fún lálẹ́ yìí. O ti gbà òní ṣe aláìní mọ́. Gbogbo ohun tí ẹgbẹ́ wa ti ní tààtì ní tẹ́ ẹ bá ti mú omi yìí tó ń kan orí rẹ tó ń kẹnu rẹ. Ohun tí ẹgbẹ́ rẹ ti ní tó ti ní tó ń palẹ́kùn yẹn. Ó yá ọ̀run yọ̀ǹda tiẹ̀ fún ọ. Ọ̀run gbà tiẹ̀ fún ọ. Gbogbo eré tí ọjọ́ orí ẹ ti dì fún èyí tó ti ní yẹn. Aláyìí ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ọ. Kó lọ máa ní òní ṣe aláìní. Òní ṣe aláìní. Ojú òní tì ọ́ lónìí gbogbo òṣìyẹ dópin. Gbogbo ẹ̀gún má ṣe rere. Gbogbo èpè ìran má ṣe rere. Lórí ayé ọ̀yà dópin bẹ́ẹ̀ kẹ́rì ànúgbà. In Jesus' name, amen. Shout hallelujah. Mo jẹ́ ẹ̀ka tẹ́lẹ̀ kí mi mọ̀ bá yẹn bẹ̀rẹ̀ owó. Ó gbọ́ wá. Àbẹ́yẹ tẹ́ fún àwọn lẹ́tà. A fẹ́ wọ yín ohun tó bá lè ṣe fi sínú àkáǹtì yẹn. O lè send data sí wa. Kò sí ohun tó kéré jù. Whatever you can do, you can provoke God to bring overflow into your life. You can provoke God. Nothing is too small. You can send anything to that account number and God will bless you in the name of Jesus. You will not lack. Your life will enter overflow in this season. I use this mouth. I've never tasted water, tasted anything this morning. I use the authority of God upon my life and my calling to pray for you as you send money to that account, as you bless this ministry, as you sow that special seed. God will bless you. You will not lack in the name of Jesus. And God will bless you and bless your family and bless the work of your hands. Your hands will not be empty. This is it. In the name of Jesus. Everything that your mates have gotten and you are here to get your own, God will release your home for you. And you shall have it in the mighty name of Jesus. Heaven will do it for you now. In Jesus' name. Shout amen. Shout amen. Please, tomorrow is going to be the day what? The 18th. The 18th. So let's do it tomorrow. Try to share the video. Try to tell all your friends to like our prayer ministry page, Graceland Apostolic Fire Ministry. My name is Prophet Josiah, but my own Facebook is about to fill up, but our page can contain as many thousands as possible.
You can click and like our page, and as they are watching it here, they are watching it on our page. We have shared it on our page, so you can watch it anytime, anytime we are online. God bless you as you do so. Just share the grace. May the grace of Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you. See you tomorrow.